de e jon fori olohun gbogbo en te ri omo wono ola bi eyan bi leni emi ori gege emi ri omo wono ola gege bi eyan bi ni ojo tite ni o emi ri bi pe ohun lo gbe gbogbo ajaga to wa lara mi ohun lo je kin yo danu o mo se gbogbo eyan ti mo ti se gbogbo awon ti mo ti dawuko omo won ti mo ti se ko ya gbe po si omo e se gba sawo ohun ni o je kin hate won mo e jon tori olohun e ba mi ru owo yi dada mi o gbe seyin anybody o mo n be mama to bi mi ni mo de n be sabod mama titi mi ni mo n ba soro ejo e je ki wahala yi to wa laarin emi ati mama titi mi le mi so emi o de mo bi ma se pe won ejo n tori olohun mama mi mama esabod ejo e ma binu e dariji mi omo kekere o ki meko je ku ma ra lowo ejo mo nife yin gan ejo e wo gba ti mo bi mo eni pe ki ma kanti mi wa emi wo boya lodo titi wa omo de lo ma nse fun agba je ni ibi temi si wa agba ko lo ma fun omo je nitori nkan to fa niyan ti mo se fun mi ni akanti mi e binu si mi e fariya but mo tu wa fi owo yen lo elomi ibi bi an tori pe ohun wa lati ibi ti mo ti wa niyan o je pe o ti o iwo lo ma se fun agbalagba because iya ati temi ni owo gan gbogbo eni to ba bimo ninu ewe omo ewe ni mama mi ma fun lowo emi wo bi an ko te binu si le niyan igba ti mo wa ri pe nkan te binu si ko niyan mommy e ma binu e jo tori olohun e dariji mi e jo emi wo boya ilo siwaju yin ni an wa ah fe ki nkan kan se yin mama 57 mi fe ke ni nkan kan ma gbe yin ko ma bu yin igba ti emi wa wo boya gbogbo kini o ti tan ngba ti omo luwo lo ti so gbogbo nkan to nsele ni mo ti bi ah aseyan nika emi na ma njoko sinu yara mi ma so pe mi ji shiki ma se pe se pe titi ma sukun but mo dupe lowo ojo teni bi gbogbo nkan to nsa awon lopa meta awon wa si le mi won gbalekun mi ni gbogbo e wo bi abelif lo wa ni bo ko se ni kokan ti mo jade ti mo so fun emi na ni mo tun so yi pe e ma binu gbogbo eyan patapata ti mo ti se ati ti o fe dariji mi ati to wa ninu omo ewe gangan ti o fe dariji mi mo wa so ni ale mo ni ke dariji mi ati ti mo ti se to wa ninu omo aye mo ni pe ke dariji mi mo wa so fun ni ale aimoye customer mi to wa ninu omo aye nitori wahala yi iyi to ti patronize mi over 9 years ko patronize mi mo lori owo wahala yi ni e jo nitori olohun e ma binu ma e ma binu e jo mommy esabod e ma ko wa titi ni e ma ri awon momo wa awon omo ti mo ba bi e ma ri yi ti awon mommy na ba bi e ri ikukuku kan ko ni pa yin awon karun kan ko ni gbe yin de mommy esabod e jo tori olohun e ma so yi pe mo ti kereju ni waju yin pe ta lo nsoro omo yin lo nsoro omo yin olabisi omo welenti ohun gangan lo nsoro e ma binu ma e ma binu gbogbo nkan to ma nse fun yin mi ma joko sinu corner e mo pe mi ma wa emotional emi tete wa emotional gan emi le ma tete dariji eyan emi ni emi dariji gan iwa mi ko ni mo wu lori platform yi ma mesa board iwa mi ko ni yen preach emi ti le mi dariji ju ti o ba se mi ba mi o gbodo wi eniyan ko ma sunkun